Hallelujah. Angele lo dúró torí tàwa tèyí jùmọ̀ dá lò. Ògo fún Ọlọ́run mẹ́ta lọ́kan ṣoṣo. Yìn ọ́ títí ayé àìní pẹ̀kun. Hallelujah. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tẹ̀yìn tí ọpẹ́ àti iṣẹ́ àgbàlá rẹ̀ tí ẹ̀yìn tí yìí. Ẹ máa dúpẹ́ fún kẹ́sì máa fi bùkún fún orúkọ rẹ̀ mímọ́, nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun, àti òtítọ́ rẹ̀ dúró láéláé. Ẹ máa yin Olúwa. Àmín. Ìyè ènìyàn Ọlọ́run a péjọ lówùúrọ̀ yìí láti wá fi ọpẹ́, láti wá fi ìyìn, láti wá fi gbé orúkọ Olúwa ga fún oore ńlá tó ṣe fún wa. Nítorí náà a ó lọ sí orin àkúnlẹ̀kọ wa, ọ̀wọ̀ àtàlábùkún fún ilé tó jẹ́wọ́ Jésù. Ọ̀wọ̀ àtàlábùkún fún Jésù. Olùgbàlà orí sókè wọlé ọba wọn. Àjò ìtẹ̀rẹ̀ òfin gbèsà yémi sìn ọ́ àlóbí. Bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́. Yóò tún láti ti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Jẹ́ ká fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti ìtẹríba lọ síwájú ìtẹ́ Olódùmarè. Ìgbà tí ó máa wí pé láti inú ilé ìwá láti ń ké pe Olúwa. Láti ké pe Olúwa. Olúwa gbóhùn wa. Jẹ́ kí etí rẹ kó tẹ́ sílẹ̀ sóhùn ẹ̀bẹ̀ wa. Olúwa. Bá ṣe pé wọ́n ń sàmì ẹ̀ṣẹ̀, Olúwa ta ni ìbádúró, ṣùgbọ́n dáríjì wà lọ́dọ̀ rẹ, ká lè máa bẹ̀rù rẹ. Àwa dúró de Olúwa, ọkàn wa dúró, àti inú ọ̀rọ̀ rẹ làwa ń ṣe ìrètí. Ọkàn wa dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ, àníjọ àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Wá ìjọ Kristi tìbílẹ̀ nírètí lọ́dọ̀ Olúwa, torí pé lọ́dọ̀ Olúwa làánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Ó dá wa nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo.
ní kí oníkálukú kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ níṣẹ́jú kan. Olùfìjì ẹ̀ṣẹ̀, dárí ẹ̀ṣẹ̀ jì wá, yọ́nú sí wa, fà wá mọ́ra, má bá wa ṣẹjọ́, kárí nípasẹ̀ rẹ̀ láàrin wa. Jésù Kristi Olúwa wa. Àti ní ọjọ́ náà làwa wí pé Olúwa àwa ó yìn ọ́. Bí o tilẹ̀ ti bínú sí wa, ìbínú rẹ ti yí kúrò, ìwọ sì ti tù wá nínú. Kíyèsí, Ọlọ́run ni ìgbàlà wa, àwa ó gbẹ́kẹ̀lé, àwa kì yóò sì bẹ̀rù. Torí Olúwa Jèhófà ní agbára àti orin wa, òun pẹ̀lú sì di ìgbàlà wa. Ó fi ayọ̀ fà mí jáde láti inú kànga ìgbàlà wá. Ní ọjọ́ náà làwa wí pé Olúwa àwa ó yìn ọ́. Ní ọjọ́ náà làwa wí pé yìn Olúwa, ké pe orúkọ rẹ̀, sọ iṣẹ́ rẹ̀ láàrin àwọn ènìyàn, wá sí ìrántí pé orúkọ rẹ̀ lágbélékè. Kọrin sí Olúwa nítorí tó ṣe ohun dídára fún wa, èyí sì di mímọ̀ ní gbogbo ayé. Kígbe ẹ̀yin olùgbé Pisga, torí ẹni títóbi ni Ọlọ́run wa, ẹni tí ń gbé ní àárín wa. Ògo ni fún Baba, tí fún Ọmọ, àti fún ẹ̀mí mímọ́. bí ó ti wà láti kọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, Kábíyèsí Olúwa. yé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búrú ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ìríran àwọn tí ń ṣàfẹ́rí rẹ, tí ń ṣàfẹ́rí ojú rẹ, Ọlọ́run Pisga. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ká jùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ọba ògo kó sọ̀kalẹ̀ wá, kó wá ṣàánú fún wa, kó fojú rere wò wá, kó gbẹ́jọ́ wa rò, kó gbèjà wa jà, kó má dá wa dáṣẹ̀sìn òní. Ta lọ́ba ògo yìí? Olúwa tó le tó lágbára, Olúwa tó lágbára lé ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ká jùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Olùmísí ìyanu, kó wá mí sí wa, kó ṣàánú fún wa, kó fojú rere wò wá, kó gbẹ́jọ́ wa rò, kó gbèjà wa jà, ká má wà bákan náà mọ́. Ta lọ́ba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Psalm àjùmọ̀ká. Nítorí orúkọ rẹ, nítòótọ́ láti láàrin láfonífojì, òjìji ikú àwa kì yóò bẹ̀rù bí kan. Tolúwa pẹ̀lú wa, ọ̀gọ́rẹ́ àtọ̀pá rẹ, wọ́n ń tù wá nínú. Wọ́n ti tábìlì oúnjẹ sílẹ̀ iwájú wa lójú àwọn ọ̀tá wa. Ìwọ dá ara ẹ̀sùn wa lórí, ago àsìkò àpọ́n sílẹ̀. Nítòótọ́ eré àtàánú ló wáyé màtọ̀ wálẹ̀ lọ́jọ́ ayé gbogbo. Àwọn yóò sì máa gbé Olúwa láti láéláé. Àmín. Ọpẹ́ ni fún Olúwa, ògo ni fún Baba, tí fún Ọmọ, tí fún ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti kọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Olúwa Ọlọ́run Olódùmarè. Kábíyèsí rẹ Olúwa. Ayérayé Olúwa Ọlọ́run Olódùmarè. Ayérayé Olúwa Ọlọ́run Olódùmarè. Ọba àìkú, ọba àìdá, ọba àìlópin, ọba àìdìbàjẹ́, ọlọ́lá ológo, ológo ọlọ́lá, ọba pípé, ọba títọ́, ọba yíyẹ, ọba ológo gbàràgàdà. Agbọ́ka tó wí, amọ̀ká tó béèrè, ẹnì kan ṣoṣo tó gbà ìkú wọ̀ bí aṣọ, arúgbó ọjọ́ gbogbo, ẹni àgbà ọjọ́. Àjúbà rẹ Ọlọ́run Baba. Aládé wúrà, àtóbi jù. Àjúbà rẹ Ọlọ́run Ọmọ.
àjúbà rẹ ọlọ́run ẹ̀mí mímọ́. Ìjìnlẹ̀ mẹ́ta lọ́kan, gba àjúbà wa. Àmín Jésù. Alọ́nlé má tán lé, arọ̀ lájọ̀ má tán lájò, gba àjúbà wa. Àmín. Lógo ní mímọ́, ẹlẹ́rù ní ìyìn, gba àjúbà wa. Àmín Jésù Kristi. A ti forí kó, a ti fọrùn kó, gba àjúbà wa. Àmín. Dárí ẹ̀ṣẹ̀ jì wá. Àmín. Dárí ẹ̀ṣẹ̀ jì wá. Àmín. Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì wá. Àmín. Olúwa yọ́nú sí wa. Àmín. Olúwa fà wá mọ́ra. Àmín. Má bá wa ṣẹjọ́. Àmín. Má bá wa ṣẹjọ́. Àmín. A tọ̀ ọ́ wá lówùúrọ̀ yìí, gbà wá bó ti ń gbà wá. Àmín. Má ta wá nù. Àmín. Má kọ̀ wá sílẹ̀. Àmín. Fojú rẹ wò wá. Àmín. Fojú àánú wò wá. Gbọ̀ràn wa rò. Àmín. Ìjà wa jà. Àmín. Yọ́nú sí wa. Ṣàánú fún wa. Àmín. Jẹ́ ká inú wa kó ṣe ọ́. Àmín. Lọ́jọ́ tòní, àwa ọ wá, Olúwa jẹ́ a rí ọ. Àmín. Olúwa jẹ́ a rí ọ. Àmín. Olúwa jẹ́ a rí ọ. Àmín. Gbogbo ẹ̀bẹ̀ wa, àdúrà wa, ìyìn wa, ògo wa, aleluya wa, má jẹ́ ó lọ lásán lónìí. Àmín Jésù. Jẹ́ kó dààmú pẹ̀lú àwọn áńgẹ́lì lóde ọ̀run. Àmín Jésù. Gbọ́pẹ́ gba yìnyín wa, gba yìn gbọ́pẹ́ wa, Àmín. ṣàánú fún wa, Àmín. ṣe wá yẹ lónìí, Àmín. kà wá yẹ lónìí, Àmín. ká lè máa yìn ọ́ lógo títí Àmín. lórúkọ Bàbá, Mímọ́. lórúkọ ti Ọmọ, Mímọ́. lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Àmín. Bàrà Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúrà Olúwa. Bàbá wa tí ń bẹ ilé ọ̀run, kí àbọ̀ fọ́kọ́ mọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tí ń káàkiri ayé. Wọ́n ti ń ṣe é lé ọ̀run. Ẹ fún wa lóúnjẹ ọ̀dọ̀ wa lónìí. Láàárọ̀ ẹ̀ṣẹ̀ wọ́n jù wá. Àti jẹun tó ṣọ̀rọ̀. Wọ́n á fà sílẹ̀ owó èṣù. Wàhálà òbírísì. Torí ìjọba ń tì í, agbára ń tì í, ògo ni tì í, láéláé àmín. Àjọba má kù, Kábíyèsí. àjòyè má pààrọ̀, Kábíyèsí. sọ̀kalẹ̀ sáàárín wa. Àmín. Bàbá pé nínú ìsìn, Àmín. fara rẹ̀ hàn wá, Àmín. ṣe wá yẹ, Àmín. kà wá yẹ, Àmín. mú wa dúró. Àmín. Níparí ohun gbogbo, káyọ̀ ká lè yìn ọ́ lógo. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Hallelujah. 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 Ó máa tẹ̀síwájú nípa kíkọrin. Item 6. Gbọ́ orin ẹni ìràpadà, orin ìyìn titun. Wọ́n yin ọ̀dọ́ àgùntàn lógo, wọ́n ń kọrin náà báyìí. Gbọ́ orin ẹni ìràpadà, orin ìyìn titun. Wọ́n yin ọ̀dọ́ àgùntàn lógo, wọ́n ń kọrin náà báyìí. Ògo, ògo, ògo fẹ́ni tó fẹ́ wá, tó fẹ́ jẹ́rẹ̀wẹ̀ wá, tí ó sì sọ wá di mímọ́ nínú ibi. Afọṣọ wa nínú ẹ̀jẹ̀ rẹ̀. Afọṣọ wa nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ó ṣe funfun làálàá. Àbùkún ìrètí nínú ẹ̀jẹ̀ rẹ̀ fún ọ
kan ní ìsinmi. Ògo, Ògo fẹ́ni tó fẹ́ wá, tó fẹ́ jẹ́rẹ̀ wẹ́ wá. Tí ó sì sọ wá di mímọ́ nú ibi ìyè ni. Gbogbo àwọn tààrà padà, wọ́n ṣẹ́pẹ́ wọ́n sì ń jó. Wọ́n yọ̀ nínú ọlá ńlá rẹ̀, wọ́n kọrin ìṣẹ́gun. Ògo, ògo fẹ́ni tó fẹ́ wá, tó fẹ́ jẹ́rẹ̀ wẹ́ wá. Tí ó sì sọ wá di mímọ́ nú ibi ìyè ni. Jẹ́ ká júbà Ọ̀dàgùtàn tó fún wa ní ìmọ́lẹ̀. Tirẹ̀ lógo àtàgbàrà, ọlá ńlá àti ipá. Ògo, ògo fẹ́ni tó fẹ́ wá, tó fẹ́ jẹ́rẹ̀ wẹ́ wá. Tí ó sì sọ wá di mímọ́ nú ibi ìyè ni. Hallelujah. hallelujah hallelujah, hallelujah hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Our first lesson for today's service shall be taken from the book of 1 Kings, chapter 20, verse 1 to 29. Our first lesson for today's service shall be taken from the book of 1 Kings, chapter 20, verse 1 to 29. I read, "And Ben Hadad, the king of Syria, gathered all the hosts together, and there were 32 kings with him, and horses and chariots. And he went up and besieged Samaria, and warred against it. And he sent messengers to Ahab, king of Israel, into the city, and said unto him, Thus saith Ben-Hadad, Thy silver and thy gold is mine, thy wives also and thy children, even the goodliest, are mine. The king of Israel answered and said, My lord, O king, according to thy saying, I am thine, and all that I have. And the messengers came again and said, Thus speaketh Ben-Hadad, saying, Although I have sent unto thee, saying, Thou shalt deliver me thy silver and thy gold, and thy wives and thy children. Yet I will send my servant unto thee tomorrow about this time, and they shall search thine house, and the houses of thy servants, and it shall be that whosoever is pleasant in thy eyes, they shall put it in their hand, and take it away. Then the king of Israel called all the elders of the land and said, Mark, I pray you, and see how this man seeketh mischief. For he sent unto me for my wives, and for my children, and for my silver, and for my gold, and I denied it not. And all the elders and all the people said unto him, Hearken not unto him, nor consent. Wherefore he said unto the messengers, Ben-Hadad, tell my king of the Lord all that thou didst send to thy servants at the first I will do. But this thing I may not do. And two messengers departed.
and brought him word again. And Ben-Hadad sent unto him and said, The gods do so unto me, and more also, if the dust of Samaria shall suffice for handfuls, for all the people that follow him. And the king of Israel answered and said, Tell him, let not him that getteth on his highness boast himself as he that pulleth it off. And it came to pass, when Ben-Hadad heard this message, and he was drinking, he and the kings in the pavilions, that he said unto his servants, Set yourself in array. And they set themselves in array against the city. Verse 13. And behold, there came a prophet unto Ahab, the king of Israel, saying, Thus said the Lord, Hast thou seen all this great multitude? Behold, I will deliver it into thine hand this day, and thou shalt know that I am the Lord. Verse 14. And Ahab said, By whom? And he said, Thus said the Lord, even by the young men of the princes of the provinces. Then he said, Who shall order the battle? And he answered, Thou. Then he numbered the young men of the princes of provinces, and they were 232. And after them he numbered all the people, even all the children of Israel, being 7,000. And they went out at noon. But Ben-Hadad was drinking himself drunk in the pavilions, he and the kings and 32 kings that helped him. Verse 17. And the young men of the princes of provinces went out first, and Ben-Hadad set out. And they told him, saying, There are men come out of Syria. And he said, Whether they be come out of peace, take them alive, or whether they be come out for war, take them alive. So these young men of the princes of the provinces came out of the city, and the army which followed them. Verse 20. And they slew every on his head, and the Syrians fled, and Israel pursued them, and Ben-Hadad the king of Syria escaped on an horse with the horsemen. And the king of Israel went out, and smote the horses and chariots, and slew the Syrians with a great slaughter. Verse 22. And the prophet came to the king of Israel, and said unto him, Go straighten thyself, and mark, and see what thou doest. For at the return of the year, the king of Syria will come up against thee. And the servant of the king of Syria said unto him, Their gods are gods of the hills. Therefore, they were stronger than we. But let us fight against them in the plain, and surely we will be stronger than they. Verse 24. And do this thing, take the kings away, every man out of his place, and put captains in their rooms. The number thee an army, like the army that thou hast lost, us for us, and chariot for chariot, and we will fight against them in the plain, and surely we shall be stronger than they. And he hearkened unto their voice and did so. Verse 26. And it came to pass at the return of the year that Ben-Hadad numbered the Syrians and went up to Aphek to fight against Israel. And the children of Israel were numbered and were all present and went against them. And the children of Israel pitched before them like two little flocks of kids. But the Syrians filled the country. Verse 28. And there came a man of God and spake unto the king of Israel and said, Thou said the Lord, because Syrians have said, The Lord is God of the hills, but he is not God of the valleys. Therefore will I deliver all this great multitude into their hand, and ye shall know that I am the Lord. Verse 29, which is the last verse.
And they pitched one over against the other 7 days. And so it was that in the 7th day the battle was joined, and the children of Israel slew of the Syrians, and 100,000 footmen in one day. This is the word of the Lord. Lord thy God abideth, none a footstep guided, who is who believeth, light and joy we see. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Ẹ̀kọ́ kíkà wa ìkejì nínú ìsìn ti òwúrọ̀ yìí la ó rí nínú ìwé ìyìnrere ti Matthew. Ìyìnrere ti Matthew orí ìkẹtàlá láti ẹsẹ̀ 44 títí dé tí ó gbẹ̀yìn. Our second lesson for this morning service shall be seen in the book of St. Matthew. Orí 13, chapter 44 to the end. Tí ó lọ báyìí, goes on. Ìjọba ọ̀run sì dàbí ìṣúra tí a fi pamọ́ sínú oko, tí ọkùnrin kan rí tí ó pa á mọ́ nítorí ayọ̀ rẹ̀. Ó lọ, ó sì ta gbogbo ohun tí ó ní, ó sì ra oko náà. Àti pẹ̀lú ìjọba ọ̀run sì dàbí ọkùnrin oníṣòwò kan tí ń wá páálì tí ó dára. Nígbà tí ó rí páálì olówó iyebíye kan, ó lọ ó sì ta gbogbo nǹkan tí ó ní, ó sì rà á. Àti pẹ̀lú ìjọba ọ̀run sì dàbí àwọn tí a sọ sínú òkun, tí ó sì kó onírúurú ohun gbogbo. Nígbà tí ó kún, èyí tí wọ́n fà sókè, wọ́n jókòó, wọ́n sì kó èyí tí ó dára sínú agbọ̀n, ṣùgbọ́n wọ́n kó búburú dànù. 29. Bẹ́ẹ̀ ni yóò sì rí nígbẹ̀yìn ayé. Àwọn áńgẹ́lì yóò jáde wá, wọn ó ya àwọn ènìyàn búburú kúrò nínú àwọn olóòótọ́, wọn ó sì sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún òun ìpayín keke yóò gbé wà. 51. Jésù sì bi wọ́n pé, gbogbo nǹkan wọ̀nyí yé yín bí? Wọ́n wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa. Ó sì wí fún wọn pé, nítorí náà ni olúkúlùkù akọ̀wé tí a kọ sípa ìjọba ọ̀run ṣe dàbí ọkùnrin kan tí ń ṣe baálé, tí ó ń mú ọ̀tún àti ogbó kan jáde nínú ìṣúra rẹ̀. 53. Nígbà tí Jésù parí òwe wọ̀nyí tán, ó ti ibẹ̀ lọ kúrò. Nígbà tí ó sì dé ìlú òun tìkára rẹ̀, ó kọ́ wọn nínú sínágọ́gù. Wọ́n tó bẹ́ẹ̀ tí ẹnu yà gbogbo wọn. Wọ́n sì wí pé, níbo ni ọkùnrin yìí ti mú ọgbọ́n yìí àti iṣẹ́ agbára wọ̀nyí wá? Ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ìyá rẹ̀ kọ́ ká pè ní Màríà, àti àwọn arákùnrin rẹ̀ kọ́ Jákọ́bù, Jésè, Símónì àti Júdà. 56. Àti àwọn arábìnrin rẹ̀, gbogbo wọn kì yóò bá wa gbé nísinsìnyí. Níbo ni ọkùnrin yìí ti mú gbogbo nǹkan wọ̀nyí wá? Bẹ́ẹ̀ ni wọ́n kọ̀wé lára rẹ̀.
ṣùgbọ́n Jésù wí fún wọn pé kò sí wòlíì tí ó wà ní àìlọ́lá bí kò ṣe ní ìlú àti ilé òun tìkára rẹ̀. 58. Òun kò sì ṣe ọ̀pọ̀ iṣẹ́ agbára níbẹ̀ nítorí àìgbàgbọ́ wọn. Báyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kó bùsí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ náà. Àmín. Gba ayé mi Olúwa, ó yà sí mímọ́ fún ọ. Gba gbogbo àkókò mi, kí wọ́n kún fún yín. Gbà fẹ́ràn mi Olúwa, gbà fẹ́ràn mi Olúwa, mo fi gbogbo rẹ̀ fún ọ. Pè mí pàápàá látòní, kí n jẹ́ tirẹ̀ títí àlóbì. Kí Olúwa kí ó pẹ̀lú yín. A ó gbé ohùn ọpẹ́ sókè gidigidi lọ́wọ́ Ọlọ́run. A ó dúpẹ́ fún oore àánú ààbò láti ìgbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀. Ó ń tọ́ wa, ó ń kọ́ wa, ó ń ṣọ́ wa, ó ń fojú rere wò wá, kò febi pa wá. À ń jẹ láyọ̀, à ń mu láyọ̀, à ń sùn láyọ̀, à ń jí láyọ̀, à ń jáde láyọ̀, à ń padà sílé láyọ̀. Oríṣiríṣi oore wọ̀nyí ló ṣe fún wa tó jẹ́ wípé a sanwó fún. Nítorí náà a ó dúpẹ́ lórí ọmọ, lórí ọmọ ọmọ, lórí aya, lórí